Ṣàlàáfíà lẹ wà? Àwọn ará ilé ńkọ́? Ṣé ohun gbogbo ń lọ déédé? Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí ẹ wá gbọ́ mi ní ọjọ́ òní. Ètò tèní yàtọ̀. Á wù mí kí ẹ tẹ́tí sí mi, kí ẹ sì pe àwọn alábàágbé yín kán wá gbọ́ ohun tí mo fẹ́ bá yín sọ ní ọjọ́ òní. Torí pé Ọlọ́run fẹ́ ràn yín lọ́wọ́. Ọ̀nà àrà, ọ̀nà ìyanu ni wọ́n fi fẹ́ ṣe iṣẹ́ ilé ayé yín. So ó ṣe pàtàkì kí ẹ jọ̀wọ́ kí ẹ tẹ́tí sí ohun gbogbo tí mo fẹ́ sọ ní ọjọ́ òní. Kí n tó bẹ̀rẹ̀, mo fẹ́ ṣe àdúrà. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá ní Jésù Kristì, àsìkò ti tó. Mo fẹ́ kí ẹ ṣe àdúrà yìí tẹ̀lé mi. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, ẹ jọ̀wọ́ ẹ dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Mo fẹ́ kí Jésù Kristì wá sí ayé mi, kán wá ṣe àkóso. Láti òní lọ, mo fi ayé mi fún Jésù. Ẹ jọ̀wọ́ kí ẹ sì ràn mí lọ́wọ́. Nítorí Jésù Kristì Olúwa wa. Àmín. Mo dúpẹ́ pé ẹ ṣe àdúrà yẹn. Ó ṣe pàtàkì láràárọ̀ tẹ́ bá ti jí, tẹ́ bá ti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí wọ́n jí yín fún ọjọ́ yẹn, kí ẹ ní kán ṣe àkóso ọjọ́ bẹ́ẹ̀ ṣe ń lọ, bẹ́ẹ̀ ṣe ń bọ̀. Mo fẹ́ kí ẹ máa ka Bíbélì yín. Ó ṣe pàtàkì kí ẹ máa yin Ọlọ́run lógo ní ìgbà gbogbo, kí ẹ sì máa dúpẹ́. Màá tún ṣàlàyé bí ètò yìí ṣe ń lọ. Àkọlé ètò ti ọjọ́ òní, òun ni mo pè ní ìfi òróró ayọ̀ sí àtùpà. Ìfi òróró ayọ̀ sí àtùpà. Ẹ jẹ́ kí n ṣe àpèjúwe kan fún yín. Àtùpà nìyí. Mo fi òróró ní ìwọ̀nba sínú ẹ̀. Tí ò bá sí òróró nínú ẹ̀, kò ní jó. Kò sí nǹkan tẹ́ ẹ lè ṣe sí i, ẹ gbọ́dọ̀ fi òróró sínú àtùpà kó tó bẹ̀rẹ̀ sí ní jó. Bí àwa ènìyàn ṣe rí nìyí, a dàbí àtùpà yìí. Tí Ọlọ́run tó ń ṣẹ̀dá wa, tí wọn ò bá fi òróró ayọ̀ wọn sí inú ilé ayé wa, ohun gbogbo ò ní lọ déédé. Ìdí nìyí tí mo ṣe fẹ́ kí ẹ tẹ́tí sí ohun gbogbo tí mo fẹ́ sọ ní ọjọ́ òní. Mo fẹ́ kọ́ yín bí ẹ ṣe máa rí ayọ̀ Ọlọ́run yìí nígbà gbogbo. Ó ṣe pàtàkì, Ọlọ́run ni wọ́n rán mi sí yín. Ẹ jọ̀wọ́ kí ẹ tẹ́tí sí mi. Òróró ayọ̀ yìí á mú ìdùnnú wá sí ayé yín. Òun lọlọ́run máa ń lò láti lè fi ràn yín lọ́wọ́. Mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ènìyàn nínú wọn ò dùn nítorí ohun gbogbo tó ń ṣẹlẹ̀. Wọ́n rí ohun gbogbo tó ń ṣẹlẹ̀. Ọlọ́run ayọ̀ la ní. Ibi ayọ̀ ni wọ́n ń gbé. Ayọ̀ gangan ni Ọlọ́run. Kán tó lè wá sọ́dọ̀ yín, ẹ gbọ́dọ̀ ní ayọ̀. Ṣé ẹ mọ̀ pé Ọlọ́run náà ṣẹ̀dá ohun gbogbo? Àwọn náà dá ilé ayé tá à ń gbé lẹ̀. Àwọn náà mọ̀ bá ṣe lè gbé níbí báyìí. Wọ́n ní láìsí ayọ̀, ẹ lè gbé nínú ilé ayé bó ṣe yẹ kí ẹ gbé. So ó ṣe pàtàkì kí ẹ tẹ́tí sí ètò ti ọjọ́ òní. Tí inú yín ò bá dùn, wọ́n fẹ́ kẹ́ ẹ tiraka. Nítorí ayọ̀ yìí náà máa fi wá sọ́dọ̀ yín láti lè ràn yín lọ́wọ́. Mo fẹ́ ṣe àpẹẹrẹ kan fún yín. Ṣé ẹ mọ̀ pé ọkọ̀ tá à ń wà káàkiri, àwọn mọ́tò ojú ọ̀nà, tí ò bá sí òróró tá à ń pè ní engine oil nínú ẹ̀, ṣé ẹ mọ̀ pé kò ní ṣiṣẹ́? Òróró yẹn tí àwọn olóyìnbó ń pè ní engine oil, òun ni àwọn engine yẹn fi ń ṣiṣẹ́. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ náà la rí. Òróró ayọ̀ Ọlọ́run ló máa jẹ́ kẹ́ ẹ lè máa ṣe ohun gbogbo létòlétò. Àpẹẹrẹ kejì, ẹja tó wà nínú omi, nínú ibú. Tẹ́ bá mú ẹja kúrò nínú omi tán ti ń wẹ̀, kí ló máa ṣẹlẹ̀? Wọ́n máa kú. Wọn ò lè gbé níta. Ẹ gbọ́dọ̀ fi wọ́n sínú omi. Bá a ṣe rí nìyẹn. Ayọ̀ ni omi tó yí wa po nínú ẹ̀mí. Ayọ̀ yìí gbọ́dọ̀ máa wà ní ilé ayé wa nígbà gbogbo. Tí ò bá sí ayọ̀ yìí ní àyíká àwọn ènìyàn, ohun tí ẹ lérò ló máa ṣẹlẹ̀. Ohun tí ètò ti èní fẹ́ sọ nípa rẹ̀ nìyí. Gbogbo nǹkan tó ń fa sábàbí nílé ayé, nítorí pé kò sí ayọ̀ nínú ayé àwọn ọ̀pọ̀lọpọ̀ ènìyàn. Mo fẹ́ fún yín ní àwọn àpẹẹrẹ ìdí pàtàkì tí a fi gbọ́dọ̀ ní ayọ̀ yìí. Èkíní ni wípé ó máa ń lé ẹ̀mí àìmọ́ kúrò. Tẹ́ bá ní ayọ̀ Ọlọ́run lọ́dọ̀ yín, ẹ̀mí àìmọ́ ò lè súnmọ́ yín. Tí ẹ̀mí mímọ́ bá ń wọlé, ẹ̀mí òkùnkùn gbọ́dọ̀ paradà ni.
ẹ gbọ́dọ̀ ní ayọ̀ nínú ilé ayé yín. Ayọ̀ yìí ló máa lé àwọn ẹ̀mí òkùnkùn, àwọn náà máa lé wọn jìnnà. Tí wọ́n bá wà ní àyíká yín, wọ́n ń gbọ́ nǹkan tẹ́ ń sọ, wọ́n rí ohun gbogbo tẹ́ ń ṣe. Ayọ̀ yìí dàbí ògiri tó gbọ́dọ̀ yí wa po. Ẹlòmíì, gbogbo owó tó ní nínú àkáǹtì ẹ̀, wọ́n rí i torí ayọ̀ yẹn ò sí láyìíká yín. Wọ́n á wá tàn yín kẹ́ lọ máa ra nǹkan tí ò yẹ kẹ́ rà, àbí kẹ́ máa fowó ṣe nǹkan tí ò yẹ kẹ́ ṣe. Wọ́n fẹ́ gba gbogbo ẹ̀ lọ́wọ́ yín nítorí inú wọn máa ń dùn tí ènìyàn bá ń jìyà. Àwọn ẹ̀mí òkùnkùn, géèmù tiwọn nìyẹn, inú wọn máa ń dùn ni táwọn èèyàn bá ń jìyà, tán bá ń sunkún, tán ń kérora. Ìdí nìyí tó jẹ́ pé ayọ̀ yìí gbọ́dọ̀ wà ní àyíká yín nígbà gbogbo. Ìdí kejì nìyí, ó máa ń dáàbò bo ọkàn wa. Ọkàn wa yìí ṣe pàtàkì. Ibẹ̀ ni Ọlọ́run ti lè bá yín sọ̀rọ̀. Nínú ọkàn yín, wọ́n máa fi èrò mímọ́ sí i. Tẹ́ ẹ̀ bá ní ayọ̀ nínú ilé ayé yín, àwọn ẹ̀mí kẹ́mí yẹn, wọ́n á máa fi èrò tiwọn sí ọkàn yín, nǹkan tí ò yẹ kẹ́ ẹ rò ẹ máa rò. So ó ṣe pàtàkì kí ẹ ní ayọ̀ yìí. Ìdí kẹta nìyí, ó máa ń fún àwọn tí ẹ̀mí òkùnkùn bá ń bájà ní ìtura. Tẹ́ ẹ bá mọ nǹkan tó yẹ kẹ́ ẹ ṣe, ẹ ní máa rí gbogbo àwọn nǹkan tẹ́ ẹ̀ ń rí lójoojúmọ́. Ẹlòmíì ìkérora lójoojúmọ́, ẹlòmíì àìsàn, oríṣiríṣi nǹkan àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ̀mí ayọ̀ Ọlọ́run kò ní jẹ́ kí gbogbo nǹkan báyìí kó máa ṣẹlẹ̀ sí yín mọ́. Ó máa ń fún èèyàn ní ojú rere àti àánú. Àwọn tó ń wáṣẹ́, ṣé ẹ mọ̀ pé ẹ fẹ́ kí Ọlọ́run tẹ̀lé yín? Wọ́n ṣe lè tẹ̀lé yín nìyẹn. Tẹ́ ẹ bá ní ẹ̀mí ayọ̀ yìí ní àyíká yín, wọ́n á tẹ̀lé yín débi tẹ́ ẹ ti fẹ́ lọ ṣe interview fún iṣẹ́. Tó bá jẹ́ iṣẹ́ tí wọ́n fẹ́ kẹ́ ẹ ṣe nìyẹn, wọ́n á ràn yín lọ́wọ́. Ẹ̀mí ayọ̀ tí ó yẹ kẹ́ ẹ ní nìyẹn, tó máa jẹ́ kí Ọlọ́run súnmọ́ yín láti lè ràn yín lọ́wọ́. Ìdí mìíràn pàtàkì nìyí, ó máa ń fún èèyàn ní agbára ìṣẹ́gun. Ìwé Nehemiah orí 8 ẹsẹ̀ 10 sọ wípé, ayọ̀ Olúwa lé agbára yín. Ayọ̀ Ọlọ́run yìí ló máa fún yín ní agbára tẹ́ máa fi ja àjà ṣẹ́gun nígbà gbogbo. Ìdí mìíràn tún nìyí, á jẹ́ kí ẹ gbọ́ ọ̀rọ̀ ẹ̀mí. Ẹlòmíràn, wọ́n á rò pé Ọlọ́run ló ń bá wọn sọ̀rọ̀, ẹ̀mí kẹ́mí ló ń bá wọn sọ̀rọ̀, ẹ̀mí kẹ́mí ló ń darí wọn, nítorí kò sí ayọ̀ òtítọ́ Ọlọ́run ní àyíká wọn. Tí ayọ̀ Ọlọ́run bá wà ní ayé yín, á jẹ́ kí ẹ gbọ́ ọ̀rọ̀ ẹ̀mí, ayé yín yéké, ẹ ní ṣe àṣìṣe. Ìdí pàtàkì mìíràn tún nìyí, òróró yìí á fún yín ní agbára láti lè gba àdúrà fún àwọn alábàágbé yín, fún àwọn aráalé yín àti fún àwọn aládùúgbò àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹlòmíràn, Ọlọ́run máa ń lò ó láti gba àdúrà fún orílẹ̀-èdè. Tẹ́ bá ní òróró Ọlọ́run ní àyíká yín, Ọlọ́run á máa lò yín láti gba àdúrà. Ó tún máa ń bá ìbànújẹ́ wí. Ẹlòmíràn kò mọ ìdí, ojoojúmọ́ ṣáá ìrònú, ìbànújẹ́, ẹkún. Tẹ́ bá ní òróró Ọlọ́run, òróró ayọ̀ ní ilé ayé yín, kò ní sí ohun tó jọ bẹ́ẹ̀. Nítorí ẹ̀mí ayọ̀, ayọ̀ ni. Nígbà tí ẹ̀mí ayọ̀ bá wà nílé ayé yín, báwo lẹkún ṣe fẹ́ wá? Ó máa lé padà. Á bá àwọn ẹ̀mí òkùnkùn tó máa ń fa ìbànújẹ́ wí, á bá wọn wí. Ohun kan tó tún ṣe pàtàkì ni wípé òróró ayọ̀ yìí, ó máa ń fún èèyàn ní ẹ̀mí gígùn. Á jẹ́ kí ara yín le yékéyéké. Nínú ìwé Òwe orí 17, ọ̀rọ̀ mímọ́ sọ wípé inú dídùn mú ìmúláradá rere wá. Ó ṣe pàtàkì kí ẹ ní òróró ayọ̀ nínú ilé ayé yín. Báwo lẹ ṣe lè rí òróró ayọ̀ yìí? Mo fẹ́ ṣàlàyé fún yín bẹ́ ṣe lè rí òróró ayọ̀ yìí lójoojúmọ́. Ẹ gbọ́dọ̀ máa ka ìwé mímọ́, kẹ́ yin Ọlọ́run lógo, kí ẹ júbà, kí ẹ sì gba àdúrà. Ohun 4 tó ṣe pàtàkì tẹ́ máa ṣe nìyẹn. Ṣùgbọ́n ó ní àlàyé nínú. Kí ẹ tó bẹ̀rẹ̀ sí í ṣe àwọn ohun tí mo sọ wọ̀nyí, ó ṣe pàtàkì kí ẹ tọrọ ìdáríjì lọ́dọ̀ Ọlọ́run. Nítorí ẹlẹ́ran ara ni wá, a lè ṣe ká má dẹ́ṣẹ̀. Mo fẹ́ ṣàlàyé nípa ti ìwé mímọ́, bẹ́ẹ̀ ṣe lè lo ìwé mímọ́, bẹ́ẹ̀ ṣe lè máa kà á. Ó pé oríṣiríṣi ọ̀nà. Mo fẹ́ kẹ́ ẹ bẹ̀rẹ̀ pẹ̀lú ìwé orin Dáfídì. Ẹ jẹ́ kí n ṣe àpèjúwe kan fún yín. Ṣé ẹ mọ̀ pé nígbà míì wà tébi bá ń pààyàn,
èèyàn á sáré po tíì, á mú búrẹ́dì láàárọ̀, á sáré kì í sí wá jẹ díẹ̀ bẹ́yẹn, ṣó ti yé yín. Bí ìwé orin Dáfídì yìí bó ṣe rí lójú tèmi nìyẹn. Ìwé orin Dáfídì yẹn dàbí oúnjẹ tí Ọlọ́run ti pèsè sílẹ̀. Ọ̀gẹ̀dẹ̀ wẹ́wẹ́ tẹ́ bá mú, tẹ́ bá jẹ, ó dàbí oúnjẹ Ọlọ́run ti sè yẹn rẹ́dì, ẹ kàn sáré jẹ. Tẹ́ bá máa fi jẹ ẹyọ kan sí méjì, á jẹ́ kí inú yín le díẹ̀. Ìwé orin Dáfídì oúnjẹ ni, oúnjẹ tí Ọlọ́run ti pèsè sílẹ̀. Nígbà míì tẹ́ bá mọ ibi tó yẹ kẹ́ ẹ kà nínú ìwé yẹn, ẹ̀mí Ọlọ́run á dẹ̀ wá sọ́dọ̀ yín, ẹ̀ tiẹ̀ ní nídìí pé ẹ̀ ń kọrin. Ìdí pàtàkì nìyẹn tí mo fi sọ wípé kí ẹ bẹ̀rẹ̀ pẹ̀lú ìwé orin Dáfídì. Ẹ ka bíi 5 àbí 10, ẹ má ka orí kan o, ẹ ka bí orí 5. Ẹ mọ̀ pé tẹ́ bá mú ṣíbí ìrẹsì kan kò ká nǹkan kan. Ṣùgbọ́n tẹ́ bá jẹ gbogbo èyí tó wà nínú abọ́, èyí yóò díẹ̀. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ lórí, ẹ ka bí orí 5 àbí 10. Ó bá dẹ̀ wù yín ẹ lè ka ogún. Ẹ kà kíákíá. Ìkíní nìyẹn. Ìkejì, ẹ wá mú ìwé tó wù yín nínú ìwé mímọ́, bó jẹ́ ti májẹ̀mú láíláí àbí májẹ̀mú tuntun. Ẹ lè ka orí kan. Ìyẹn lẹ máa yà sọ́tọ̀ pé ẹ fẹ́ kọ́ nípa ìwé mímọ́. Ẹ pe ẹ̀mí Ọlọ́run kó wá sọ́dọ̀ yín, kó wá kọ́ yín. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ ṣe ohun yìí kẹ́ tó bẹ̀rẹ̀ sí ní ka èyí tí mo ní kẹ́ ẹ kà. Kì í ṣe orin Dáfídì o. Orin Dáfídì yẹn ni mo ní ẹ sáré kà bíi 5 bíi 10. Ìwé míì tí mo ní pé kẹ́ ẹ yàn, kẹ́ ẹ tún máa kà, kẹ́ ẹ fi yẹn ṣe èyí tẹ́ ẹ máa fi kọ́ ẹ̀kọ́ inú ìwé mímọ́ Ọlọ́run. Kẹ́ ẹ tó bẹ̀rẹ̀ sí í ṣe yẹn, kẹ́ ẹ sọ wípé ó ṣí wọn ní iyè kí ìwé mímọ́ kí ó lè yé wọn. Ó ṣí wọn ní iyè kí ìwé mímọ́ kí ó lè yé wọn. Ó ṣe pàtàkì kí ẹ sọ. Ẹ kà, ẹ wá bẹ̀rẹ̀ sí ní ka ìwé yẹn. Ẹ ti sọ pé kí Ọlọ́run wá kọ́ yín. So ẹ̀mí wọn á wá sọ́dọ̀ yín tẹ́ bá ka verse yẹn. Ó ṣí wọn ní iyè kí ìwé mímọ́ kí ó lè yé wọn. Tẹ́ ẹ bá ti ka verse yẹn, tẹ́ ẹ bẹ̀rẹ̀ sí ní kà, ẹ̀mí Ọlọ́run á bẹ̀rẹ̀ sí tọ́ yín sọ́nà. Wọ́n á bẹ̀rẹ̀ sí ní ṣí yín lójú ẹ̀mí. Ẹ rí àwọn verse kan tó ṣe pàtàkì. Ẹ wá bẹ̀rẹ̀ sí ní máàkì wọn nínú Bíbélì yín, àbí kẹ́ ẹ máa kọ sínú àwọn ìwé kéékèèké báyìí. Ẹ lè mú àwọn ìwé kan wà, wọn ò dàbí tó fẹ́lẹ́ báyìí, wọ́n le díẹ̀díẹ̀ báyìí. Ẹ gé wọn kéékèèké, kẹ́ ẹ lè mú káàkiri. Ìjọ́ iwájú ẹ tún lè nílò ẹ̀. Ìdí nìyẹn tí mo ṣe ní kẹ́ ẹ lò tẹ́ bá lè rí káàdì. Bó dẹ̀ jẹ́ àwọn ìwé fẹ́lẹ́fẹ́lẹ́ yìí náà ni, nǹkan kan náà ni. Ẹ kọ́ sí, ẹ tọ́jú ẹ̀. Nǹkan tẹ́ máa kà bẹ́ẹ̀ ṣe ń bá iṣẹ́ òòjọ́ yín lọ nìyẹn. Ẹ̀ẹ̀kọ̀ọ̀kan tẹ́ ẹ bá ráyè, bóyá wọ́n fún yín láyè ni o láti sáré lọ jẹun níbi iṣẹ́, ẹ lè mú jáde kẹ́ ẹ máa kà. Ẹ tún kọrin nínú ọkàn yín sí Ọlọ́run. So ìyẹn á máa wẹ ọkàn yín mọ́ kúrò nínú àìmọ́, á sì tún máa fún yín ní agbára. Àwọn kan wà, wọ́n máa ń bá wọn jàkadì, bóyá lójú oorun àbí lọ́sàn-án. Àwọn máa ń fi èròkerò sọ́kàn yín. Àwọn nǹkan tẹ́ ẹ kọ sínú káàdì wọ̀nyí, òun lẹ máa kà. Ọlọ́run á dẹ̀ máa fi ràn yín lọ́wọ́. Àwọn verse kan tún wà nínú Bíbélì tó ní àwòrán nínú. Àwọn tó máa ń bá ọkàn wọn jà, tí wọn ò ní ìfọ̀kànbalẹ̀, gbogbo ìgbà èròkerò ṣáá ni wọ́n máa ń rò. Tẹ́ ẹ bá lè mọ àwọn verse wọ̀nyẹn, àwọn kan wà nínú ìwé àwọn ọba, orí 6, orí 7, Ẹ́kísódù, orí 15 àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tẹ́ ẹ bá lọ wọnú Bíbélì yín, ẹ mọ nǹkan tí mò ń sọ. Àwọn kan wà ńbẹ̀, àwòrán wà ńbẹ̀. Ó lè jẹ́ àwòrán tẹ́ḿpìlì, ó lè jẹ́ àwòrán ibi tán ti ní kí Áárónì kó rán aṣọ, kó wọ̀ ọ́ fún òun àti àwọn ọmọ rẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àbí ibi tán ti ní kán tẹ́ tábìlì sílẹ̀, kán kó nǹkan sórí ẹ̀. Ẹ yà á. Àwọn àwòrán dáadáa nìyẹn. Ẹ yà wọ́n, ẹ máa rò ó nípa ẹ̀. Ìyẹn á máa wà lọ́kàn yín, á máa dáàbò bo ọkàn yín àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bí a ṣe tún lè lo ìwé mímọ́ rèé. A lè lò ó láti fúnrúgbìn bí àwọn àgbẹ̀ ṣe máa ń ṣe lóko. Tán máa ń fúnrúgbìn, tán fẹ́ gbin kòkó, àbí wọ́n fẹ́ gbin ẹ̀wà, àbí wọ́n fẹ́ gbin àgbàdo. Tán bá ti ń ṣe àwọn nǹkan bẹ́yẹn, wọ́n ń fúnrúgbìn nìyẹn. Àwa náà lè ṣe bẹ́ẹ̀ pẹ̀lú ìwé mímọ́. Tá a bá mú verse kan tá à ń sọ lemọ́lemọ́,
ẹ̀ ń fúnrúgbìn ni bíi ti àwọn àgbẹ̀. Ó ní nǹkan tó ń ṣe nínú ẹ̀mí. Bẹ́ ẹ ṣe ń sọ ọ́ lemọ́lemọ́, bẹ́ẹ̀ ni Ọlọ́run ń lò ó láti fi ṣe iṣẹ́ ní ilé ayé yín. Àwọn váàsì kan wà fún irú nǹkan bẹ́ẹ̀. Bẹ́ ẹ bá ṣe ń ka ìwé mímọ́, Ọlọ́run á máa ṣí yín lójú ẹ̀mí, kẹ́ ẹ máa máàkì wọn àbí kẹ́ ẹ máa kọ wọ́n sọ́tọ̀. Ẹ jẹ́ kí n fún yín ní àwọn àpẹẹrẹ kan. Orin Dáfídì 142 ẹsẹ̀ kìíní. Orin Dáfídì 143 ẹsẹ̀ kìíní. Zekaraya 2 ẹsẹ̀ 5 àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn váàsì wọ̀nyẹn wọ́n dáa fún ìfúnrúgbìn. Ẹ máa kà á lemọ́lemọ́, ẹ lè kà á lẹ́ẹ̀mẹwàá, ó ní nǹkan tó ń ṣe. Ìmíì tún wà, a máa ń há a sórí gẹ́gẹ́ bí a ṣe máa ń ṣe nígbà tá a wà ní ilé ìwé. Àwọn olùkọ́ wa wọ́n á fún wa ní àwọn nǹkan bí arithmetic, wọ́n á ní ká máa há sórí. Àwọn váàsì kan wà nínú Bíbélì tó dáa fún yín láti há sórí. Ó ní iṣẹ́ tán máa ń ṣe. Ẹ jẹ́ kí n fún yín ní àpẹẹrẹ. Àwọn váàsì kan wà tí ẹ lè há sórí. Ó máa ràn yín lọ́wọ́ láti dáàbò bo ọkàn yín. Kí èròkerò má máa wọnú ọkàn yín. Àbí kí àwọn ẹ̀mí òkùnkùn kán má máa ṣe bó ṣe wù wọ́n pẹ̀lú ọkàn yín. Tẹ́ bá mọ àwọn váàsì wọ̀nyí, tẹ́ bá ń há wọn sórí, wọ́n á dúró sí ọkàn yín, òun lẹ máa rò ń pa ẹ̀ nírò èròkerò wọn tán fi sọ́kàn yín àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So ó ṣe pàtàkì kí ẹ ní àwọn váàsì tẹ́ ẹ máa há sórí nígbà gbogbo. Bí ẹ bá ṣe ń há wọn sórí, á máa fún ọkàn yín ní agbára láti sá fún ẹ̀ṣẹ̀, ojú kòkòrò àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Á tún ràn yín lọ́wọ́ nígbà tí ọ̀tá bá dojúkọ yín. Tó bá jẹ́ wípé ẹ ṣẹ̀ṣẹ̀ dé sí orí ètò yìí, mò ń ṣàlàyé lónìí bí a ṣe lè rí òróró ayọ̀ Ọlọ́run nínú ilé ayé wa lójoojúmọ́. Àtùpà yìí dàbí ènìyàn. Tí ò bá sí òróró nínú ẹ̀, kò ní jò. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ la rí. Ó ṣe pàtàkì kí a ní òróró ayọ̀ Ọlọ́run nínú ilé ayé wa lójoojúmọ́. Bí ohun gbogbo ṣe lè máa lọ déédéé fún yín nìyẹn. Ohun tí mò ń ṣàlàyé ní ọjọ́ òní nìyí. Mo ti sọ̀rọ̀ nípa bí a ṣe lè lo ìwé mímọ́. Ohun kejì tí mo tún fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ ni ìyìn lógo, bí a ṣe ń yin Ọlọ́run lógo. Ẹ ka ìwé mímọ́, ó ṣe pàtàkì kẹ́ ẹ yin Ọlọ́run lógo. Ọ̀pọ̀lọpọ̀ àwọn Kírísítẹ́nì wọ́n máa ń ka ìwé mímọ́ lọ́pọ̀lọpọ̀, ṣùgbọ́n wọn ò kí ń kọrin, wọn ò kí ń jó. Tẹ́ ẹ bá ń jó, tẹ́ ń yọ̀, ìgbà tí Ọlọ́run máa ń bá àwọn ọ̀tá jà nìyẹn. Tẹ́ ẹ bá ń júbà nìkan kò tó, ẹ gbọ́dọ̀ jó. Àwọn orin oríṣiríṣi ló wà. Tẹ́ ẹ bá notice àwọn orin kan wà, àwọn orin gospel, wọ́n máa ń jó sí ni. Ẹ ẹ̀ ní lè pa á mọ́ra pé ẹ kàn ń tẹ́tí sí, ẹ gbọ́dọ̀ jó. Ibi tẹ́ ẹ ti ń jó, òun ni Ọlọ́run ti máa ń ṣe iṣẹ́ ìṣẹ́gun. Ẹ jẹ́ ń ṣe àpèjúwe kan fún yín. Ṣé ẹ mọ̀ pé àwọn tó ń fi ẹ̀ṣẹ́ jà, wọ́n máa ń ní nǹkan tí àwọn olóyìnbó ń pè ní boxers ring. Ibi tán ti ń jà, wọ́n máa ń yà á sọ́tọ̀. Wọ́n á fi àwọn méjèèjì tó fẹ́ jà síbẹ̀. Wọ́n á wá máa bára wọn jà, wọ́n á máa gbára wọn lẹ́ṣẹ̀ẹ́. Tẹ́ ẹ bá fẹ́ kí Ọlọ́run wá gbèjà yín, ẹ gbọ́dọ̀ jó. Ó ṣe pàtàkì. Tẹ́ ẹ bá ka ìwé mímọ́ nìkan kò tó. Tẹ́ ẹ bá tí ì jó, kò sí nǹkan tí Ọlọ́run lè ṣe. Tẹ́ ẹ bá ti ń sin Ọlọ́run, bí tẹ́ ẹ ti ń jó ni Ọlọ́run ti máa ń bá àwọn ọ̀tá jà. Ibẹ̀ náà máa ti lé wọn. Ẹ play rẹ́kọ̀dù tó máa jẹ́ kẹ́ ẹ jó dáadáa. Tẹ́ ẹ bá ka ìwé mímọ́ dáadáa, ẹ rí wípé gbogbo ogun tí Ọlọ́run ṣẹ́ fún ọba Dáfídì, ibi tó ti ń jó ni. Ẹ̀kọ́ ni fún wa pé a gbọ́dọ̀ jó. Èyí ṣe pàtàkì. Tẹ́ ẹ bá fẹ́ kí Ọlọ́run bá àwọn ọ̀tá yín jà, tẹ́ ẹ fẹ́ kí Ọlọ́run lé wọn lọ, ẹ gbọ́dọ̀ jó. Ẹ kọ orin. Tẹ́ ẹ bá ní rẹ́kọ̀dù àbí késẹ̀tì, ẹ lè kọ orin tó dùn. Ẹ dẹ̀ jó. Tẹ́ ẹ bá ti ń ṣe eléyìí, Ọlọ́run á lé àwọn ọ̀tá yín. Tẹ́ ẹ bá ti ṣe èyí tán, ẹ gbọ́dọ̀ júbà. Orin ìyìn àti orin ìjúbà wọ́n yàtọ̀. Nítorí nígbà tẹ́ ẹ̀ ń jó, Ọlọ́run lé àwọn ẹ̀mí òkùnkùn kúrò. Ààyè wọn ṣòfo. Wọn ò lọ o. Wọ́n wà ní kọ́nà, wọ́n ń ṣọ́ yín. Ṣé wọ́n ti mọ̀ pé ènìyàn ò lè ṣe kó má dẹ́ṣẹ̀? Wọ́n ń dúró, wọ́n ń rẹkẹ.
ṣùgbọ́n tẹ́ ẹ bá yin Ọlọ́run lógo, tẹ́ ẹ wá tún júbà, ibi tẹ́ ẹ ti ń júbà, ibẹ̀ náà máa ti wá, náà máa ti fi òróró ayọ̀ yẹn, òun náà máa fi ń dípò ibi tí àwọn ẹ̀mí òkùnkùn wà tán lé kúrò. Ẹ jẹ́ kí n ka ibì kan fún yín nínú ìwé mímọ́. Ó wà nínú Mátíù orí 12. Ó ní nígbà tí ẹ̀mí àìmọ́ kan bá jáde kúrò lára ènìyàn, a máa rìn kiri ní ibi gbígbẹ, a máa wá ibi ìsinmi. Nígbà náà ni ó wí pé, èmi ó padà lọ sí ilé mi níbi tí mo gbé ti jáde wá. Nígbà tẹ́ ń jó, Ọlọ́run á sọ̀kalẹ̀, wọ́n á lé wọn. Wọ́n máa ń dúró lókèèrè ni. Tẹ́ ẹ bá ti wá ń júbà, Ọlọ́run á wá fi òróró ayọ̀ dípò ibi tí wọ́n ti lé wọn kúrò. Ìdí nìyẹn tí ó ṣe pàtàkì. Ẹ gbọ́dọ̀ júbà. Ẹ kọ orin ìyìn, ẹ kọ orin ìjúbà. Tẹ́ ẹ bá ní rẹ́kọ̀dù, ẹ lè fi ẹnu yín kọrin. Àwọn orin kan wà, tẹ́ ẹ bá kọ, ẹ jó dáadáa. Orin míì wà, ẹ kọ, ẹ fi júbà sí Ọlọ́run. Tẹ́ ẹ bá mọ orin tó yẹ kẹ́ ẹ kọ láti fi júbà, ẹ máa yin Ọlọ́run fún ohun gbogbo tí wọ́n dá. Ẹ fi ẹnu yín yìn wọ́n. Ẹ wo àwọn igi. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àwọn igi tí ẹ pèsè wọ̀nyí. Ó ń dáàbò bò wá. Ìmíì, ó ń fún wa lóúnjẹ. Tí ò bá sáfẹ́fẹ́, a mà lè mí. Ọlọ́run kú iṣẹ́. Ẹ ń júbà. Ẹ lè ṣe bẹ́ẹ̀. Ìyẹn á mú inú Ọlọ́run dùn. Wọ́n á ràgàbò yín. Wọ́n á sún mọ́ yín dáadáa. Ibi tán máa ti fi òróró sí ayé yín nìyẹn. Ohun mìíràn tún máa ń ṣẹlẹ̀ bíi ìdáninídè àbí ìwòsàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Lẹ́yìn ìjúbà, ìgbà tó dára jù láti gba àdúrà nìyí. Nígbà tí ẹ̀ ń yin Ọlọ́run, tí ẹ̀ ń júbà, ẹ̀ ń pè wọ́n pé kí wọ́n wá sọ́dọ̀ yín. Wọ́n sì ti sọ̀kalẹ̀. Wọ́n fẹ́ gbọ́ nǹkan tí ẹ fẹ́ sọ. Àwọn ibòmíì wà níbi tá a ti ń jọ́sìn. Tán bá ti ṣe orin ìyìn tán, tán ṣe orin ìjúbà tán, wọ́n wá máa ṣe announcement. Nígbà tí ẹ ti pe ẹ̀mí Ọlọ́run sọ̀kalẹ̀, announcement kọ́ ló kàn, àdúrà àti ìwàásù. Tẹ́ bá ṣe yẹn tán, ẹ ṣẹ̀ṣẹ̀ lè wá máa ṣe àwọn ohun tó kù. Màá fi yẹn sí ọjọ́ mìíràn kí ẹ gbàdúrà sí Ọlọ́run. Tẹ́ bá ti ṣe ìjúbà tán, wọ́n fẹ́ tẹ́tí gbọ́ ohun gbogbo tí ẹ fẹ́ sọ nítorí ẹ ti pè wọ́n sọ̀kalẹ̀. Wọ́n sì fẹ́ gbọ́ ohun ẹ̀dùn ọkàn yín. Ó sì ṣe pàtàkì kí ẹ máa béèrè ìdí tí ẹ fi wà nílé ayé ń bí báyìí. Ọlọ́run má jẹ́ ká ṣe iṣẹ́ oníṣẹ́ o. Nígbà tí Ọlọ́run dá yín, wọ́n fi ohun kan sí ilé ayé yín pé ẹ máa wá ṣe nílé ayé. Ẹ máa béèrè lọ́wọ́ wọn. Eléyìí ò ní jẹ́ kẹ́ máa ṣe àwọn àṣìṣe tẹ́ ń ṣe. Àwọn àṣìṣe kan wà nílé ayé wa tó jẹ́ pé a gbọ́dọ̀ ṣe tó bá jẹ́ pé à ń bi Ọlọ́run lérè lásìkò ohun tó yẹ ká ṣe. Ìwé Òwe orí 3 ẹsẹ̀ 6 sọ wípé, mọ̀ ọ́ ní gbogbo ọ̀nà rẹ, òun ó sì máa tọ́ ipa ọ̀nà rẹ. Tẹ́ bá mọ Ọlọ́run ní gbogbo ọ̀nà yín, wọ́n á máa tọ́ yín sọ́nà ní gbogbo nǹkan tẹ́ bá ń ṣe. Ó ṣe pàtàkì kẹ́ ẹ ṣe gbogbo nǹkan tí mo ti ṣàlàyé fún yín ní ọjọ́ òní lẹ́ẹ̀mejì lójoojúmọ́. Kí nìdí èyí? Ẹ jẹ́ n ṣàlàyé fún yín. Ṣé ẹ mọ̀ pé tá a bá ti wẹ̀ láràárọ̀, a máa ń fi òróró olóòórùn dídùn, a máa ń fi sára ká lè máa rùn dáadáa. Ṣùgbọ́n tá a bá ti làágùn, kí ló máa ń ṣẹlẹ̀? Òórùn yẹn á máa lọ díẹ̀díẹ̀. Ẹlòmíì tó bá ń jáde, tó bá fi sára, tó bá máa fi padà dé, kò ní sóòórùn dídùn yẹn ń bẹ̀ mọ́. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni. Tẹ́ bá ti ka ìwé mímọ́ láàárọ̀, tẹ́ yin Ọlọ́run lógo, tẹ́ tún ṣe ìjúbà, ẹ tún gba àdúrà. Àmì Ọlọ́run á wà ní àyíká yín. Ẹ̀mí wọn á máa tẹ̀lé yín káàkiri. Tẹ́ bá ti ń dẹ́ṣẹ̀, wọ́n á máa fà sẹ́yìn díẹ̀díẹ̀. Tó bá máa fi di ìrọ̀lẹ́, kò ní sí ńbẹ̀ mọ́. Òróró yẹn á ti dínkù. Tó bá di òru, ẹlòmíì á bẹ̀rẹ̀ sí lálàákàlà àbí wọ́n bá jà lójú oorun. Oríṣiríṣi á máa ṣẹlẹ̀ sí wọn nítorí kò sí òróró Ọlọ́run láyìíká. Kò sí ẹ̀mí Ọlọ́run ní àyíká ẹni yẹn ni. Ṣùgbọ́n tẹ́ ẹ bá tún ṣe nǹkan tí mò ń sọ yìí nírọ̀lẹ́, ẹ tún fa ẹ̀mí Ọlọ́run yẹn wá sọ́dọ̀ yín. Òróró wọn á tún ti wà nínú ilé ayé yín láti dáàbò bò yín bẹ́ẹ̀ ṣe fẹ́ sùn lálẹ́. Mo lérò pé ó ti yé yín sìn.
ìdí tó fi ṣe pàtàkì tẹ́ ẹ fi gbọ́dọ̀ ṣe lẹ́ẹ̀mejì lójúmọ́ ó kéré jù. Tẹ́ ẹ bá ráyè ṣe lọ́sàn-án déédéé nítorí òru ló léwu jù. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ẹ tẹ́tí sí mi ní ọjọ́ òní. Inú mi sì dùn pé ẹ gbọ́ gbogbo nǹkan tí mo ti sọ. Ẹ jẹ́ kí n ṣe àdúrà fún yín. Mo ké pe Ọlọ́run ọba kó dáàbò bò yín. Kí Ọlọ́run wà pẹ̀lú yín bẹ́ẹ̀ ṣe ń lọ tẹ́ ń bọ̀. Gbogbo nǹkan tẹ́ ẹ gbọ́ ní ọjọ́ òní, kí Ọlọ́run jọ̀wọ́ kó ràn yín lọ́wọ́, kí ó di mímú ṣe, kẹ́ ẹ má ṣe gbàgbé, kí Ọlọ́run máa tẹ̀lé yín, kó sì máa rán yín létí orí Jésù Kristi Olúwa wa. Àmín. Tí ẹ bá fẹ́ kí n wá sí agbo ìjọsìn yín láti tún wá ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ gbogbo nǹkan tí mo bá yín sọ ní ọjọ́ òní, ẹ lè ké sí mi. Inú mi á dùn láti wá. Àájìjọ kàwé, àájìjọ yin Ọlọ́run, àájìjọ júbà, àásìjìjọ gba àdúrà. Ìyanu á sì ṣẹlẹ̀ ní ilé ayé yín. Ó ṣe pàtàkì kẹ́ ẹ ní òróró ayọ̀ Ọlọ́run ní ilé ayé yín. Inú mi á dùn tí inú gbogbo yín bá dùn.